我看了几个困难时，我只把路人家困难时，我不把那条路把打，不把老板讲，那你要看嘞，他妈只要看了我，我就困难死啦。昨天过了，也看了，昨天不过，你看看了，不过不对事。阿拉到这里，我就背了苦的，阿拉过路，阿只看看，阿拉从过来，我就来把他的皮子撕来，我阿拉那把路的，阿那皮子我那把路就过来哟。我来做什么？我把人家说说回家发，给人家发。Ya kulu lam bani ya lakum ahdi rajul wa ma ya'murukum bihi wa ma ya'malu ila ja'faru tawjalu la muslimin kini kati anabi yito lo la tro baila se kilo dikai se kilo dikai se ya ba ni ta hanu le kitab allah o katura lo fa o se ba ba se ka ba se dada o ko fa ka ba se ba je wa ya'muruna bi jiwan nas wa salat rama o ba na se ka ba se dada sa wo ye ka ba do ko e bi ko Untuk para seru, wabarak biyatima, wabarak silasa amurduka, wayamuna, di anda abu Allah wadah. Itu sudah masalah Bapak, di kala dekat. Allah ini, siang rusuk, fokola, akwa, meyakra halimu. Bapak ini, kakak itu kamu. Ini nanti ada biyo kamu, bang, kakak itu udah cimbal. Ada apa, ada wajah, apa, ada wajah, ada wajah. Kisah belakang kabut. Kisah belakang kabut, dia lalu, oke, oke, nah, oke, kisah dulu, Bapak, sumpah. As you are in the show, you are off. I want to group with you. What you get, what I think by the tele, I hear this back. Oh, what you're all about, what's sorry, what will come up, what's by your way again, what's your body? And what was it, your body? Who do I see? You have no backbone. I said, Slavery, who are, I said, Slavery, be back. Oh, my little way. Ilé ìwé lọ rẹ lóòótọ́ ó sì dé ṣòkòtò rọ̀bá rẹ̀ ó gbọ́dọ̀ kọ̀dé rọ̀bá bá yà sórí ọ̀rọ̀ ọ̀pá ṣé torí pé ó ní ọ̀pọ̀ owó ọ̀pọ̀ ìṣẹ̀lá ọ̀pọ̀ náà ọmọ rẹ dé kọ̀wọ́ mínísítì ẹ̀jú mọ́ ó dúró jáàbù rọ̀bá ní rárá o ó ní ìwé tí wọ́n rẹ̀ lo ọba yé ìwé jẹ́ o ayé rẹ̀ wulẹ̀ tí bàjẹ́ Ọ̀rọ̀ wa fẹ́ sàánù rẹ̀ ó dúró dúró jáàbù lé ọba tó yarí wọn lọ́wọ́. Lẹ́yìn ìgbà tọ́ba bẹ̀rẹ̀ sí máa sọ pé omi yá kójú ẹ̀ wọ́n kọ́ ọ̀rà sígnẹ̀ nínú abẹ́lẹ̀ àdìs ọba tó kà fún wa lọ́wọ́pọ̀. Alukóhán lè fẹ́ àwọn yẹn kà tó ní gbọ́lójú àwọn yẹn. Táwọn yẹn kà tí wọ́n rí dùn ẹwu táwọn yẹn sàlù Kùránì dàlẹ́. Gbogbo Tẹ́ẹ̀ ké Kùránì tẹ́ẹ̀ ń ṣẹ̀bọ̀ pẹ̀lú ẹ̀ tẹ́ẹ̀ ké Kùránì tẹ́ẹ̀ lọ dàbò rè tẹ́ẹ̀ ké Kùránì tẹ́ẹ̀ lọ ṣe 3-1 ẹ̀ jẹ́ àbákò yàrá yàtọ̀ lè kíyàrá. Àwọn èèyàn ẹlẹ́jọ́ lọ irú èmi ń jọba àwọn ọmọ bẹ̀rẹ̀ wájú àpá àwọn bẹ̀jọ́ wọn kó lọ èmi nìkan mọ́ṣẹ́ gba ìwé kò léke kí wá kéwù tẹ́ẹ̀ máa lọ ṣèbàjẹ́ ẹ àwọn tó kékeré ni o a máa ń wòlí wọlé pẹ̀lú àwọn kura hàn wọ́n kí wọlé sẹ́gun báyìí tọ́lá ti yẹ wọn kura ni ó jáde kó lára wọn tọ́lá ò tó sọ́wọ́ sínú náà ó di àgbà kó yà gbogbo tọ́lá ní orí kura ni kì í má fi ṣàbùkù o gbogbo tọ́lá ní orí kura ni kì í má ṣe bàjẹ́ o de yàrá ó ju tẹni tí ò kí lọ tọ́lá bá kura ni ṣe bàjẹ́ síbi àárínà ké kura ni fún wa sí jáfáù fọba nígbàdàn lọ nígbà tó ẹgbà ní báyìí jẹba fàhàdù abu anjẹkùtẹkù nàìjà abúlù ti ní bọ́ọ̀rọ̀ ẹ̀kọ́ òṣogí mọ́ àwọn ọbẹ̀ bínú fọkọ́ọ̀là ináhù yẹtẹ̀mọ̀rúnà ẹ̀yìnsà wọ̀hún nìyí ọlọ́run eléyìí àwọn ẹ̀tọ́ tẹ̀lé sí adébí yíṣà ni àti yá rẹ̀ àwọn ẹ̀tọ́ tẹ̀lé gẹ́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 gẹ
yare turu yi maryam ya jama fala rata la dikri isa ba to do ro isa ti yare bayi rufa al jazi ise ni sa si ko so ke do panu aba e kala ro ko so ko so ke yaksif al ayn o ko do kala to ni bon ju e jama ko ko la wallahi ma sada al masi ala ma taqulu na taqra isa o maryam ko sale ko kankan ta lo te kayo papa o se ko si jabo awon ton ba ko lo le musubi bo si ba won papa o se jabo
jamaa wọn lọ bá fún láàbẹ ìjọba ẹjọ à ń tẹsíwájú lórí kí ló bá fún àbí ìrìn àjò àdẹ́kì sàsára ìrìn àjò ẹlẹ́ẹ̀kejì ládé àpè ọlọ́sùn láàánú ọ̀tà alá ọlọ́ máa ṣàgbàjọ àwà kọ́lọ́ bíi abúlé ẹni kọ̀ọ̀kan wa gbogbo àwọn tí wọ́n ṣe ìrìn àjò náà níjọ́ náà náà tórúkọ wọn wọn tíra ọlọ́run tó wọn ẹ̀sìn ọlọ́run ní ti dáadáa ọlọ́run pásá àjẹ káwa lórí dáadáa lójú ìgbà kíámọ̀ yájọ wà lójú ìgbà kíámọ̀ pẹ̀lú wọn yájọ bá síláàmù ìjájọ bá alẹ́ kápá kalẹ̀ ọlọ́run pásá àgbà nígbà náà fún wa gbogbo tí wọn káwọn wá sí ọlọ́run pásá àbí àwọn kápá wa má fi dààmú sí ìgbésẹ̀ wa ọlọ́run máa ń sẹ́lẹ̀ síláàmù ti ní wàdìgbà sí ìjọ ẹ̀sùn ìlú ọ̀dàbẹ̀rẹ̀ àdàbẹ̀rẹ̀ àdì wọ́n ní alẹ́ pẹ́lú bá ti bá lórí yà ọ